Agbákin Abasi Akande Munki Gani. Happy birthday Gani ọmọ Okorose wo ira kó má bà ẹrúkẹrú abilala lẹ́nu má bà ra gbákígbá bí kaṣọ lára. Happy birthday to you ẹ̀mí gígùn àtàláfíà ara a sì máa bá ẹgbẹ́ nílé lóko lẹ́yìn odi. Ìgbà ọdún kan àṣẹpẹ́lẹ́sẹ̀ ń tẹ̀ náà wá bá wọn pẹ́ láyé dandan ni. Ẹ bá mi kí bàbá Bọ́lá Gani ṣe ènìyàn onítẹ̀mí bàbá Bọ́lá. Ire owó ire ọmọ ẹ̀mí gígùn màmá ni mo tọrọ wá ṣe púpọ̀ láyé. Àmì àṣẹ o happy birthday Gani ọmọ Okorose wo ira kó má bà ẹrúkẹrú abilala lẹ́nu má bà ra gbákígbá bí kaṣọ lára. Happy birthday to you, happy birthday Baba Bola. Alhaji Gani mi Mustapha ọmọ Afọlábí Gani ṣe ènìyàn aláṣẹ yìí oil aláṣẹ Isaac telecommunication Okorose nílé wọn. Ẹ̀bẹ̀ tí mo ń bẹ lẹ́nu mọ́rẹ́ ọba kó má ṣe dáwọ́ ẹ̀ dúró kó má ṣe dáwọ́ ọwọ́ rẹ̀ dúró lórí gbogbo àwọn olólùfẹ́ mi. Alhaji Gani ẹ bá mi kí bàbá Bọ́lá Gani ṣe ènìyàn onítẹ̀mí bàbá Bọ́lá. Ire owó ire ọmọ ẹ̀mí gígùn màmá ni mo tọrọ wá ṣe púpọ̀ láyé. Àmì àṣẹ o happy birthday Gani ọmọ Okorose wo ira kó má bà ẹrúkẹrú abilala lẹ́nu má bà ra gbákígbá bí kaṣọ lára. Happy birthday to you. Okorose Gani mi ọlọ́wọ́ bá òní ìjọ kọjúkú wé ní taṣọ àgbàlagbà mọ́lẹ̀ àwọn gbogbo ẹgbẹ́ Royal Pioneer ẹgbẹ́ alálùbáríkà nílùú Èkó ń kọ́ Royal Pioneer kẹ́ kí wọ́n dáadáa. Ọmọ Gani mi Okorose Gani mi ọ̀dọ́mọdé olówó Fọlábí mi Gani ọyọ kẹrẹ o àníkẹrẹ o àtọmọdé àtàgbàlagbà ẹ̀yà mi létí kékulé gbọ́ kó sọ fún Joko gbogbo 11th of November lọ́jọ́ Peter Alhaji Gani Fọlábí mi Mustapha ọmọ Okorose o. Ẹ bá mi kí bàbá Bọ́lá Gani ṣe ènìyàn onítẹ̀mí bàbá Bọ́lá. Ire owó ire ọmọ ẹ̀mí gígùn màmá ni mo tọrọ wá ṣe púpọ̀ láyé. Àmì àṣẹ o happy birthday Gani ọmọ Okorose wo ira kó má bà ẹrúkẹrú abilala lẹ́nu má bà ra gbákígbá bí kaṣọ lára.